ọmọ aládé nìyàn o ọmọ aládé nìyàn o ọba kìnìún Júdà tó ọmọ aládé nìyàn ọmọ aládé nìyàn o ọmọ aládé nìyàn o àwọn bàbá yìí ló ládé ìlú ọmọ aládé nìyàn. Bolarinde Ayinde Adedeji Olayiwola ìwọ ni mo ogungun kí ọlọ́jọ́ bí ìwà tó ní òní mo ṣì gbogbo ọjọ́ kẹjọ oṣù kẹta lọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀ Ayinde Bolarinde Morenikeji Olayiwola ní ṣe 62 years lókè pẹ̀ ó ṣe mí ọmọọba yẹrẹ ọmọọba ọ̀run ọmọọba Jàdíàrà ọmọ arójójoyè ọmọ délé tèjìtèjì ọmọ olówó joyè méjì pọ̀ ó jáde àgbúrò ìwé ó tún jẹ́ wùjalẹ̀ ọmọ yìí nínú àrùn bàtà àbútú ọmọ mòró lápò ẹkùn ọmọ jíbìkẹ́ ń pọ́n ẹṣin ẹ̀ ń pọ́n ọmọ ògẹ́sìn lásán gbọmọ èèyàn bódòrú ọmọ ẹlẹ́sìn méjì lẹ́ẹ̀kan ọkọ̀ dúdú ọkọ̀ pupa ọkọ̀ wẹ̀rẹ̀ jòjó ọmọ alówó sílé èkó ìbò tó dé òyìnbó ń dé tán owó náà ń pọ̀ sí i ọmọ orogún là á ṣẹ̀ṣọ̀ ṣìwọ̀ṣìwọ̀ là á ṣòwò Àyìndé adé ìwọ ni mo òkùnkùn ń ké sí ọmọ àlẹ́ bọ̀ lẹ́yìn ó ń lára wájú ọmọ odò ṣẹ̀ǹbọ̀rà àlùmáfọ̀n ọmọ káfọ́ ọwọ́ wà káfọ́ àjẹwà káfọ́ ògèdègèdè ọwọ́ wakọ̀ délé ìṣẹ̀rí ọmọ àgbọ̀n furumọ̀lẹ̀ àlùmáfọ̀n Ayinde àní Bolarinde Ayinde Adedeji Olayiwola ní ṣe 62 years lọ́wọ́lọ́wọ́ gbogbo máa ṣe tì lọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀ àṣọdúnmọ́dún àṣoṣùmọ̀ṣù àṣeyíṣàmọ́dún àṣeyíṣẹ́kù pọ̀ nínú ọlálà pẹ̀lú dẹ̀ra ẹ̀mí tó ṣe yìí ni wàá ṣe òmí nínú owó nínú ọlá nínú àrísìkí tó pọ̀ tó káyà. ẹ wo Ìdòwú iye sálẹ́mì ìkùkù ń jẹ́ bàbá bíyín pé ta ló kọrin wì kí Bolarinde Olayiwola Ìjẹ̀bú wọ́tásàìdì lèmi kúkú ti wá ọmọ Ìwòpin Àjídà gan lèmi Ìdòwú ọmọ